give us faith and fire. Brother T, if you're ready to go, let me make some noise. All right then. DJ Eric, let's go. Run the track. Let's go. Let's go. Back in 18, where the party? Thank you.
Thank you.
I'm going to go to the hospital.
Yeah!
I'm not gonna stop.
Let's go.
Hey!
Bye.
Are we ready?
and again. Don't piss me off. I suggest you don't piss me off. And again, don't piss me off. I suggest you don't piss me off. And again, don't piss me off. International ile-iṣẹ́ fọ́tò àti fídíò tó tó gbangba sùn lọ́yẹ́ ni ṣé kú ti mọ̀ pé ẹni tọ́lọ́wọ́n bá mi pè lóyàn ló ṣe lógo ọlọ́wọ́n bá mi ló fi ṣe fọ́tò àti fídíò ló fi rán tèmítayọ òun ló ṣe dé wọn ládé ẹ̀yà dé yìí
Temidayo International Abinibi Yato Sability. Ejo kaya foto ko mole rikete. Abi video ko kuo ni to ni balu balu. Ile se Temidayo International on lag bade fun. Mosi mokwe adi ori oke o jote ye keye. Temidayo International. Wati gbire gejige, wati jago olubori. Fungo kwa ye ye te ba feshe. Temidayo International. Awon ni ke mokwe. Ejo ta sodu ko. Won to gbangba sun lo ye ni number 1 ni 079-563-42301 tabi 074-326-19435 Temidayo International aworan la o mo ya ani yawere.